Wọ́n tó ṣe gbé One láàárọ̀ who yìí. has made you to lift up your hands and you can do that. Ohun gbogbo ló wà ní ìkáwọ́ rẹ. Everything is at your disposal. Ṣùgbọ́n ẹ̀mí rẹ Ọlọ́run ló ní ìṣàkóso But rẹ̀. God is the one in charge of your life. Ẹni tó mú kó ṣeé ṣe fún ọ tó ló dúró láàrin ènìyàn báyìí. The one who has made it to be possible for you to stand in the midst of men like Ó that. dúró ká máa fọwọ́ bomú. You are not standing and people are covering their noses. Wọ́n á sọ wípé ẹjẹ́ àfẹ̀gbẹ́mu dáadáa kò lè dá dúró. They are not saying, let us hold this person very well because he or she cannot stand very Ó well. pa ọmọ ó pa ilé rẹ mọ́ ní Your àlàáfíà. household in peace. Àwọn tó sọ pé ojú yóò tì ọ́, àwọn náà rí i pé Ọlọ́run tì ọ́ lẹ́yìn. Discover that God is on your side. Sí ọba àwọn ọba ẹ̀, To the King of Kings, olùpamọ́ rẹ, your keeper, olùtọ́jú rẹ, your protector, olùrànlọ́wọ́ your rẹ, helper, gbanigbani òde ọ̀run, the deliverer of the heavens, àtìlẹ́yìn ẹni à ń dá lóró. support of those who are Sí Ọlọ́run yìí ó yá kí hallelujah. Hallelujah! Yí Jésù lógo. Glory unto Jesus. Gbogbo àni mo kí pé a kú sí mi. I greet everybody. Happy Ẹ já Sunday. jókòó. Let's be seated. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. I want you to tell God, Olúwa bá mi sọ̀rọ̀ lónìí. Lord, speak to me today. Mo fẹ́ rí ọwọ́ rẹ. I want to see your Mo hand. fẹ́ rí agbára I rẹ. want to see your power. Bá mi sọ̀rọ̀. Speak to me. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣiṣẹ́ agbára nínú Let's ayé see your mi. word. Do mighty Ó works yá in my life. àdúrà. Sọ fún un wípé Tell him that agbára tí bẹ nú ọ̀rọ̀ rẹ̀ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé rẹ lónìí. power in his word should do the work of deliverance in your life today. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Bàbá wa lẹ́ẹ̀kan sí àfi ògo fún yín ẹgbà ọpẹ́ ẹ wa. Amen. Ẹni tó lè para ọkàn tẹ̀ máa sọ pé ẹ ṣé púpọ̀. Lórúkọ Jésù ẹgbà ẹ̀yìn ẹ wa. Amen. Láàárọ̀ yìí ẹ bá wa sọ ọ̀rọ̀. Amen. Ẹ rìn pẹ̀lú agbára. Amen. Ẹ tú sílẹ̀. Amen. Ẹ sọdọ̀ òmìnira. Amen. Lópin ọ̀rọ̀ rẹ ta ó gbọ́ sọ̀wádìí alábùkún fún. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Lẹ́ẹ̀kan sí mo ká pé a kú sí mi. Once again, I say happy Sunday. Mo fẹ́ kí inú rẹ máa dùn. I want you to be happy. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a bára wa sọ ní tí a bẹ̀rẹ̀ ní ìjẹ́jọ́ I máa just tẹ̀síwájú like láàárọ̀. the word of God we stated last week. We will continue from where we stopped this morning. Orin kan ní bàbá tí ń bá yín ọmọ ya láìmoore. Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìdajì àkọ́kọ́ ọdún yìí ò mọ́ lájà. Nínú ewu ẹ̀rí ikú àbí ìdàgìrì. Àánú mo rí gbà ogun ti gbá wọn kan mi. Amen. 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 Jẹ́ni tó mọ̀ọ́re. Be grateful. Mo ń sọ lórí àwọn kọ́kọ́rọ́ tí mú kéèyàn gbé ìgbé ayé tó ní ayọ̀. I'm talking about the divine keys to a happy life. Ní ọ̀sẹ̀ tó lọ Last week, mo ṣe àwọn àlàyé I gave us some explanations. ìgbé ayé ayọ̀. A happy life. Mo sọ nípa àwọn kókó tí a fi lè mọ̀ pé ènìyàn ní ayọ̀. I thought about the point on how to know what Mo sọ nípa ayọ̀ ti ayé. I talked about earthly joy, Èyí tí mú kí ènìyàn dùn fún sáà kan. which makes one to be happy for a while. Lẹ́yìn sáà dé ìbànújẹ́ sì dé. And after a stint, a sadness will come. Mo ní ayọ̀ ayé amúkẹ́nìyàn ó jókòó gbàlù láàrin bó bá ṣe díẹ̀ sí àfibànújẹ́ parí rẹ̀. Earthly joy will make one to dance and be happy, and later on, a sadness will come.
mo wá sọ̀rọ̀ lórí àwọn kọ́kọ́rọ́. Mo ní kí ni àwọn kọ́kọ́rọ́ tí mú kí ènìyàn gbé ìgbé ayé tó ní ayọ̀. And as well, I said, what are the keys to living a happy life? Ibẹ̀ là ń lọ láàárọ̀ yìí. And that is where we are going this morning. Ẹ̀yin mo lè rántí eléyìí tí mo kọ́ sọ. How many of you can remember the first one I said? Okay? Huh? Aha. Mo ní kó o ka ìbùkún rẹ. Count your blessings. Mo ní kó o ka àwọn ìbùkún rẹ. Count your blessings Kì í ṣe ìṣòro rẹ. and not your troubles. Ka àwọn ìbùkún rẹ. Count your blessings Kì í ṣe ìṣòro rẹ. and not your troubles. Ìṣòro ni ọ̀pọ̀lọpọ̀ ń kà, kì í ṣe Many ìbùkún. people are counting their troubles and not blessings. Wọn ò mọ oore. They are not grateful. Wọn ò mọ tí Ọlọ́run ti fi kún ayé wọn. They don't know what God has added to their life. Ṣùgbọ́n ohun tí ò tí ì ṣe ni wọ́n máa But they dárúkọ. will only be saying what he has not done. Eléyìí tó ti ṣe wọ́n ti gbàgbé. They will have forgotten what he has done. Àwọn ìran tí kò mọ oore la wà nù We rẹ̀. are in the generations of ingrates Ṣé ń sọ pé kí lolúwa tilẹ̀ ṣe who òun are gan? saying, what has God done? Ọjọ́ tí mo ti ń pè kí ló ṣe. The very day I've been calling him, what has he done? Nínú ohun tó ṣe fún ẹ, èwo ló dé dá ṣe fún ara rẹ̀. In all he has done for you, what can you do yourself? Kí hallelujah. Hallelujah. Ẹ jẹ́ kí n lọ sí kọ́kọ́rọ́ kejì. Let me mention the second key. Live your life day by day. Àgbé ìgbé ayé rẹ láti ọjọ́ kan sí ọjọ́ mìíràn. Èyí tó ń pa ọ̀pọ̀lọpọ̀ òkú ni wípé That thing that is killing many people is that ìbẹ̀rù bí ọ̀la ó ṣe rí. they are always scared of tomorrow. Bí ọ̀la ó ṣe rí. Of tomorrow. Dípò ohun tí ìbá mú ọ̀pọ̀lọpọ̀ ní ayọ̀ ni wọ́n ti sọnù torí pé ẹ̀rù ọ̀la. What would have made many people to have joy is what they've lost because of the fear of the morrow. Ọ̀pọ̀lọpọ̀ ìbámu máa ní ìjayà tàbí wàhálà tó ń dé bá ọ̀pọ̀lọpọ̀ lónìí bí kì í ṣe ẹ̀rù ọ̀la. Many people would not have the fear of tomorrow if not of what the fear of what tomorrow will be. Ẹ jẹ́ ohun tí ìwé Jacob sọ. Let's share the book of James. Kí n tó lọ sí ibẹ̀. Before I go there, Torí ibẹ̀ yẹn sọ fún wa wípé because that verse is telling us that ọlọ́pọ̀lọpọ̀ wa la ń sọ wípé many of us are ní saying, ọ̀la tomorrow màá lọ sí ibi báyìí. I will go to so place. Ní ọ̀túnla màá lọ sí ibi báyìí. Tomorrow I will go to so place. Màá rajà màá sì tà. I will buy and sell. Ó ní nígbà tá a mọ tí ọ̀la ó wí. Meanwhile, we don't know what tomorrow will be. Èní nìkan la mọ̀. We only know of today. Ẹni tí ò ní di ọ̀la tí ń dá pàdépàdé. One who will not see tomorrow, but is telling you that we will meet and meet. Mú ọjọ́ kọ̀ọ̀kan ni kó o dojúkọ nínú ayé rẹ̀. Face every day squarely in your life. Fi ọ̀la fún ẹni tó lágbára lórí ọ̀la. And give tomorrow to the one who has power. Ó mọ̀ bí ó ti yanjú rẹ̀. He knows how he will settle Bó you. o bá kó ọkàn rẹ sókè torí ọ̀la. If you are brooding because of tomorrow, O lè sọ ara rẹ di aláìsàn kí ọ̀la yẹn ó tó dé. you may make yourself a sickler before tomorrow comes. O lè sọ ara rẹ di ẹni tí ò ní gbádùn ọ̀la kí ọ̀la ó tó dé. You may make yourself someone who will not enjoy tomorrow before. Torí ohun tó ń dojúkọ lónìí. Because of what you are facing today. Èní ni kó o bójú tó dáradára. And just make sure that you approach today very Torí well. èní ni mo sọ bí ọ̀la ó ti rí lọ́pọ̀ ìgbà. Because most times today will dictate Bó o how bá ṣe bójú tó èní tó ní ó sọ bí ọ̀la rẹ ó ti rí. the way you take care of today will determine how your future will be. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tá ń dojúkọ tá ń pariwo Jésù gbà mí lẹ́nìí. Àìṣẹ́ táwọn bàbá ńlá wa ṣe nígbà wọn nìyẹn ló sọ bí ọ̀la ṣe rí lẹ́nìí. Most of the problems we are facing today, we are crying unto Jesus to save us. It's as a result of what our forefathers had done.
ẹni tó lè pa ọ̀la mọ́ ó ní yóò pa ohun gbogbo tí a bá fi lé lọ́wọ́ mọ́ títí dé òpin òun ni Ọlọ́run. The one who can keep tomorrow, and the Bible says he will keep everything, he will give unto him to the end. tó o bá gbé ọ̀rọ̀ lásọ̀kàn If you are brooding of tomorrow, o ò ní lè láyọ̀ you will not have joy. torí bójú ọjọ́ ti nílé nínú àmọ́ àwọn pé bóun lọ̀la ó sì rí Because báyìí. you only be ruminating on how things are today and be thinking èyí tó of kàn ọ́ ni pé sin Ọlọ́run and what you are concerned to serve God. gbé ìgbé ayé tó yẹ kó o gbé Live a life that you should live. jẹ́ aládùúrà gidi And be a genuine prayer. jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó yé ọ. Let the word of God, understand the word of God. ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́nì Many of you today, kì í ṣe tí àwọn kan sọ pé ẹ máa dàlẹ́ nì. you are not what some people have said you will be today. òun ló ní ọ̀la lọ́wọ́. He's the one who wants tomorrow. yé sọ̀rọ̀ àrẹ sínú wàhálà tí yóò kàn ọ́. And don't cast yourself in an unnecessary problem. ọ̀pọ̀ ní àlàáfíà mọ́ torí pé ó ronú pé bóun nìkan ó ṣe rí báyìí. Many people are no longer having peace because they are thinking of how tomorrow will be. ó túmọ̀ sí pé o gbàgbọ́ nínú Ọlọ́run tó lè yanjú ọ̀la. It means that you don't believe in the God who can settle. ọ̀dẹ́ kò sí bó ṣe lè ní ayọ̀. And that means there is no way you can have joy. bó o bá ti ń wo èní tó ń fi èní ro ọ̀la nígbà mìíràn ó ṣeé ṣe káyọ̀ rẹ̀ mọ́ lè kàn. If you are using today to adjudge tomorrow, most times the responsible for you not to be ìkẹta joyous. The third one. learn to be a giver. Akọ́ láti jẹ́ afúnni. ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò rí nǹkan kan dì mú nínú ayé tí wọ́n ń gbé torí pé wọn kì í ṣe afúnni. Many people cannot lay their hands on anything in this world because they are not givers. wọ́n dàbí òkun iyọ̀ They are just like a rock. èyí tí máa ń gbà á wọlé ṣùgbọ́n tí kì í mú jáde. They are just like the Dead Sea that can only receive but cannot give out. ọ̀pọ̀lọpọ̀ ayé múwámúwá ni tí wọn kì í ṣe afúnni. As some people, their lives will just receive, they cannot give. àwọn tí wọ́n ní outstanding breakthroughs nínú Bíbélì. Those who have outstanding breakthroughs in the Bible, àwọn ni àwọn tí wọ́n ń fi fún ènìyàn. they were givers. àwọn lẹ́rìí tí wọ́n di ẹni ìbùkún púpọ̀ nínú Bíbélì. And they were the ones who were blessed abundantly. àwọn wọ̀nyẹn ní ayọ̀ àti rírù tó ní jẹ́jẹ́ ni tí ń fúnni. And they were the ones who were so joyous because they were givers. ẹja wo pó Sárífátì. And look at the widow of Zarephath. kí ló kù sọ́wọ́ rẹ̀. What did she have left? kì í sọ nìkan ló pọ̀. She was not the only widow. ẹ̀yin tẹ́ ẹ bá kábílì Jésù dárúkọ wípé Jesus mentioned nínú gbogbo àwọn opó tó wà nínú Bíbélì among all the widows in the Bible ní àkókò wọn. at their time, ó ní opó Sárífátì. the widow of Zarephath ó jẹ́ ẹni tó ní ìbùkún. was so blessed. torí kíni Because of what? ó fúnni. She gave. èyí tó kù sọ́wọ́ rẹ̀ The nìkan. last thing she had, èyí tó kù sọ́wọ́ rẹ̀. the last thing she had, òun ló fún wòlíì Èlíjà. gave it to Prophet Elijah. ẹni tó fún ní nǹkan yóò mọ̀ pé kò sí ní tó lè gbà lọ́wọ́ rẹ̀. And the woman who gave something to Elijah knew there was nothing she could sẹ́ni tó collect. wọ aṣọ tó wọ awọ ẹran. And the one who wore cow skin. ẹni tí gbogbo ẹnu orí rẹ̀ bò lójú tí ò gérun. And one that the hair covered his face. sẹ́ni tó wọ sálúbàtà The one who wear tattered shoe. tí ò sápẹrẹ bí ọ̀la kan ó ṣe rí. And there was no sign of how tomorrow will be. ó ní kọ́kọ́ fún mi. Then give me first. ọmọ rẹ̀ wà nílẹ̀ tí ebi ń pa o. And the child was there, hungry. ṣùgbọ́n Brought. wà á ní tara rẹ̀ ló kọ́kọ́ yanjú. Said, you settle yours first. bó o lọ ṣe fẹ́ ní ayọ̀. How will you have joy? bó o lọ ṣe kúrò nínú àìní. How will you come out of lack and poverty? bó o lọ ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèsè. How will you get nígbà tó mọ̀ bá ti ń fún ni. when you don't know how to give? o ò nà mọ̀ bá ti ń sàn dá mẹ́wàá ní You know pípé. how to pay tithe in full. ètò bá wù ọ́nù aṣọ́nù rẹ̀. Only pay what you feel like paying. nígbà tó o bá ṣe wà á máa nígbà bá rí tó o gbà pò ìdá mẹ́wàá. When they see you collect tithes, táwọn ìbá bọ̀ kó o sàn dá mẹ́wàá. people to know that truly you are paying tithe. nígbà tó o san Meanwhile, you are not paying. alágàbàgebè ni ọ́. Hypocrites. kí hallelujah Hallelujah. kí hallelujah. Hallelujah. nígbà tó o bá fún ni ìwọ náà gbà. When you give, you will definitely receive. ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lókèèrè. See, many children afar off,
ọ̀pọ̀ ń ṣagbe ìrànlọ́wọ́ àtiré àwọn òbí wọn kì í ṣàfúnni. And many of them are begging for goodness because they are eléyìí tóbi wọn bá ti jẹ́ afúnni kò sí tó bá kù díẹ̀ kí ilẹ̀kùn ó tì mọ́ ọ̀nà àṣì. the ones whose parents are givers. If they lack anything, they will always be breaking. ọlọ́run máa ń rántí Because God will always ó be dẹ̀ máa ń san and He pays. tó o bá ti jẹ́ ẹni tó ń fúnni. If you are a giver, tó o bá jẹ́ ẹni tí kì í fojú kó àwọn kan dànù pé kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. if you are not someone who undervalue people and say, what concerns me with his own case, ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé òun ò lówó lọ́wọ́. many people can say that they do not have money. ìyẹn is excuse. That is not an excuse. o lè fún ọlọ́run ní àdúrà rẹ. You can give God your prayer. o lè sọ pé láàárín ọjọ́ kọ̀ọ̀kan màá máa gbàdúrà wákàtí báyìí fún ìjọ ọlọ́run àti iṣẹ́ ìránṣẹ́ I yìí will be praying for so hour for this ministry láti máa tẹ̀síwájú. to progress. ó lè jẹ́ ní tó kàn án ni wípé mi ò lówó o ṣùgbọ́n màá wá máa tú ibi báyìí ṣe màá tú ìjọ ṣe màá máa fọ àga màá ṣe àwọn iṣẹ́ lóríṣiríṣi. Your own may be that you don't have money, but you come to the church, you take care of the environment, you clean the chairs, and do. tó bá jẹ́ múwámúwá lápá ẹyẹlé rẹ̀ máa ń ké. If you love to receive at all times, kò ní jẹ́ kí ayọ̀ rẹ̀ ó pọ̀. this will hinder your joy to be full. ìkẹrin. Number 4. Pray every day. Gbàdúrà lójoojúmọ́. Gẹ́gẹ́ bí ìwé Tẹsalóníkà kìíní ti sọ orí ìkarùn ẹsẹ̀ kẹtàdínlógún. As we have in the book of 1 Thessalonians chapter Ó ní ẹ 5. máa gbàdúrà láìsinmi They pray at all times. àti láìsàárẹ̀. Pray at all times. Ó mọ̀ túmọ̀ rẹ̀ You know the meaning. láìsinmi. Pray at all times without rest. Bó o bá jókòó ọkàn rẹ̀ á máa gbàdúrà. Your mind should be praying. Tó o bá jókòó orí rẹ̀ ó mọ̀ mì. Your head will be shaking. Pray without ceasing. Gbàdúrà láìsinmi Ní láìsàárẹ̀. tó ń sọ nìyẹn. That is what he's saying. Ó mọ̀ wípé inú ayé tó wà inú wàhálà ní tó o bá ti já ládùúrà ìbànújẹ́ rẹ̀ ó pọ̀. The word you have is a word of trouble, and if you are not a prayer warrior, prayer addict. O ò ní lè ní ayọ̀ tó o bá ti já ládùúrà. If you are not a prayer addict, O gbọ́dọ̀ ọ̀nà tẹ́nìyàn gbà bá Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn. and that is the way to speak with God. Tẹ́ bá ti rọ́kọ àtìyàwó tí wọ́n bára wọn sọ̀rọ̀ ẹ mọ̀ pé wàhálà ti dé nìyẹn. See husband and wife who are not conversing, you know there is problem already. Dẹ́n tí wà tọ́lọ́run bá ti sọ̀rọ̀ mọ́. If you do not speak with God anymore, Kankan ti ń ṣe ọ́. it means something is wrong with you. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Ẹnikẹ́ni tó bá ti mọ̀ bá ti gbàdúrà bó ti kí ìṣòro rẹ̀ ó pọ̀ tó yóò láyọ̀. Anyone who knows how to pray, no matter how gigantic the trouble is, there will be joy. Torí pé kò sí ìṣòro tí ń borí aládùúà. And there is no trouble, there is no predicament that overcome the prayer warrior. Sáà máa gbàdúrà rẹ̀ Just lọ. keep on praying. Láìpẹ́ wà ní èrí. And later on, no time you have. Ìkarùn-ún. Number 5. Learn to prioritize your activity. Àkọ́ láti lè ṣètò àwọn nǹkan tí ó ń ṣe ní tẹ̀léǹtẹ̀lé. Prioritize your activity. Àwọn tó ń ṣe kọ́ láti lè máa tò wọ́n ní tẹ̀léǹtẹ̀lé. Jẹ́ kí n pèlè dè báyìí. And let me call it like this. Kọ́ láti máa ka iye ọjọ́ rẹ. And learn how to count your days. Hallelujah. Hallelujah. Èdè tí Bíbélì pè nìyẹn. And that is what the Bible calls it. Èyí ni pé Which means mọ̀ bí ènìyàn ti fi eléyìí tó ṣe pàtàkì jù síwájú. and learn how to put the most important ones first. Kò sí ohun tí ò ní ipò rẹ̀ nínú ayé wa. There is nothing that doesn't have its position in our lives. Tó o bá fẹ́ ní ayọ̀ fi eléyìí tó ṣe pàtàkì síwájú. If you want to have joy, prioritize the most important Iṣẹ́ tó dí ọ lọ́wọ́ tí ò jẹ́ kó o sin Ọlọ́run. that work that is hindering you from serving God. Okòwò rẹ tí ò jẹ́ kó o ráyè Bible study tí ò jẹ́ kó o ráyè ìpàdé àdúrà tí ò jẹ́ kó o ráyè evangelism tí ò jẹ́ kó o lè ṣe nǹkan kan kì í ṣe iṣẹ́ yẹn ó lè má jẹ́ kó o dọ̀rùn. That business that did not allow you to have time for Bible study, for prayer, for evangelism and other things, I'm telling you that such business and such activities may hinder you from Toro o lè má ní ayọ̀. because you may not have joy. O lè má ní You ayọ̀. may not have joy. O gbọ́dọ̀ fi ilé jáwo Matthew 6:33. Ìrere Matthew orí kẹfà ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Kí ló ní kọ́ ọmọ wá?
ẹ àkọ́kọ́ nìyẹn. That is the first thing. Seek gbogbo iṣẹ́ ìsìn rẹ tó o bá dọ̀rùn ó wáyé asán. all your works or in the church of God. If you do not make torí ohun gbogbo tó o bá kójọ níbi ibi ló sọ rẹ ló fi gbogbo rẹ sí. everything you gather on head, you will leave it behind you. gbogbo eléyìí tó ń ṣe kìtàkìtà lé lórí. Everything you are doing, you are struggling with. wọ́n lè má já àwọn ọmọ gan kó. They may not even allow your children to get it. àwọn ọmọ gan lè sá àsálà fẹ́mi wọn. Even your children may run for their dear lives. ẹ ṣàjẹ́ káwọn tó ń pin máa pin. And they will ètò just ọ̀fọ̀jú ayé rẹ sí allow ni. those who are sharing to share. That is what you have labored for your life. tàbá àwọn ọmọ gan máa sọ pé làá fi ṣe. And your children will say, well, ẹ ta jàre. please, get it sold. ta ló ń sọ pé òun fẹ́ wá síbẹ̀. Who wants to come there? ẹ ta. Get it sold. èyí tí ọjìjà lórí tí ò jẹ́ òdọ́rùn nìyẹn. And that is what you have labored for that has hindered you from making heaven. èyí tí ò jẹ́ òráyè nìyẹn. And that is what has hindered you from having time. kí hallelujah. Hallelujah. ọjọ́ rẹ dẹ̀ ń lọ. And your time is passing ọjọ́ by. rẹ ò dúró sọ́jú kan. Your time is not stagnant. ó ní ẹ tètè kọ́ máa wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀. Seek ye first the kingdom of God. eléyìí tó bá kó o la ó fi kún fún And yẹn. all other things shall be added unto it. ìkẹfà Number 6. tó o bá fẹ́ ní ayọ̀. If you want to have joy, let nothing bother you. a má ṣe jẹ́ kí ohunkóhun kí ó máa gbà àkókò rẹ àbí kí ó máa dá ọ láyà. má jẹ́ kóhunkóhun kó ọ láyà sókè. Do not allow anything to bother you. kí ni ìwé Fílípì orí ìkẹrin sọ ẹsẹ̀ ìkẹfà sí ìkeje. At the book of Philippians chapter 4 verse 6 to 7. Yeah. àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nǹkan kékeré ni a ti kó wọn láyà sókè wọn àti bó o ní o bó la fẹ́ ṣe o eléyìí o kò yé mi mọ́ o nǹkan kékeré ni. Little thing we just keep on bothering some people. Ẹ má ṣe àníyàn ohunkóhun. Ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. ó ní kó o má ṣe ṣe àníyàn kankan. And be careful for nothing. ṣùgbọ́n nínú ohun gbogbo But in all things, máa sọ fún Ọlọ́run nínú àdúrà àti ẹ̀bẹ̀. telling God in your prayer and supplication. kí ló ń kọ́ ọ láyà sókè. Why are you so bothered? ọmọ mi ni o. My children. kí ló lè ṣe ń pa ọmọ. What can you do about them? ó mọ̀ pé kì í ṣèwọ ló lọ́mọ. Don't you know that the children are not yours? àbí wọn sọ fún ọgbà tó ń sọ lóko. Or were you not told when you were christening? ó ní ọmọ ní Olúwa. Children are the heritage of God. àbí wọn lolúwa. Are you the Lord? ọmọ inú sì ní èrè The rẹ̀. children of the womb are the reward. ó ní bí ọ̀fà ti rí ní ọwọ́ alágbára. Arrow is in. bẹ́ẹ̀ ni àwọn ọmọ èwe. So are the children of the youth. ṣé wọ́n lọ nílẹ̀. Are you the owner? ẹni tó ní ìkan ló pè. The one who owns them is the one who ìyí tó fún mi tó ní ìbójú tó rè o. you gave me and told me to take care of. ọ̀pọ̀ ti torí wàhálà tàbí táwọn ọmọ yẹn dojúkọ ó ti sọ ẹlòmíì dá láìsàn lónìí. And many people have become a sickler because of what their children. ẹrù tí yìí ṣe tí ọwọ́ àrùn lérí ọrùn rẹ̀ wá wọ̀. And they know that it's not yours. You have burdened yourself with it. ó wà láyọ̀ ojú rẹ̀ á wá bàjẹ́ pátápátá inú rẹ̀ á bàjẹ́ kí ló kàn ọ́. There is no joy at all in your life. And alábòójútó ni ọ́. what concerns you, you are just. ìwọ kọ́ ló ní. It is not yours. kí hallelujah. Hallelujah. èkejì. Number 7. Fill your mind with good thoughts. Jẹ́ kí ọkàn rẹ kó máa kún fún àwọn èrò rere. fi èrò rere kún ọkàn rẹ. And let your mind be filled with good thoughts. Philippians 4:8. Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ kẹjọ ní àkótán ara ohunkóhun tí í ṣe òótọ́. farabalẹ̀ ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣe pàtàkì. yes. Ní àkótán ara ohunkóhun tí í ṣe. ètò ní kó máa kún ọkàn rẹ lélẹ́yìí tó o bá fẹ́ ní ayọ̀ láyé. If you want to have joy and health. Yes. Ohunkóhun tí í ṣe ọ̀wọ̀ ohunkóhun tí í ṣe títọ́. bá ń bẹ̀rẹ̀ padà. Ní àkótán ara ohunkóhun tí í ṣe òótọ́ ohunkóhun tí í ṣe ọ̀wọ̀ ohunkóhun tí í ṣe títọ́ whatsoever things that are honest. Yes. Ohunkóhun tí í ṣe mímọ́ ohunkóhun tí í ṣe fífẹ́ ohunkóhun tí ó ní ìròyìn rere bí ìwà títọ́ kan bá wà bí ìyìn kan bá sì wà ẹ máa gba nǹkan wọ̀nyí wò. nítorí kó o máa rò nìyẹn. This is what he has told you to be thinking of. ohun tó dára
good things. ohun tó jẹ́ òtítọ́. Things that are ohun true. tí ì ṣàgàbàgebè. Things that are not evil. ètí ì ṣerọ́. Things that are not má lies. gbé ọ̀rọ̀ burúkú sọ́kàn rẹ̀. Have evil things in your mo heart. tó o bá fẹ́ ní ayọ̀ gbọ́ mi dáadáa láàárọ̀. Listen to me very well. jẹ́ aṣọ́bodè You must be. ọkàn ara rẹ o. You must always guard the gate of your mind. èyí tó o bá fẹ́ kó wọlé ni kó wọlé, èyí tó o bá fẹ́ kó wọlé lé jáde. Anything you want in will come in, and anything you don't want, send tó it o out. bá ti wà láyé, If you are still on earth, àwọn èrò onírú èrò ni ó mọ gbá ilẹ̀kùn ọkàn rẹ pé a fẹ́ wọlé, a fẹ́ wọlé, ìwọ ló sọ lé tí ó wọlé o. diverse thoughts will be eating the gate of your heart, and you are the one to determine the ones you want in. tó o bá ti jẹ́ pé gbogbo èrò ló ń fàyè gbà láti If you wọnú ọkàn allow rẹ. the thought to come into your heart, I can tell you that you will not have joy at all. ẹnìkan wá gbọ́dọ̀ burúkú bá o bá gbé sọ́kàn. And someone came to meet you Oh, with they evil lie. words, evil thoughts, you cannot have joy. ẹni tó o mọ̀ pé kì í rí ìkan rere àfọ̀rọ̀ ìbànújẹ́ kò lè fún ọ láyọ̀ àkàndá wà látàìsàn sí ọ lára ni. And the one who you know that can never see anything good, but evil pronouncement will not give you joy, but problems. tó o bá ti fi àyè fẹlẹ kò lè sí ayọ̀. There will be no joy at all. ìkẹjọ. Number 8. Have a merry heart. A ní ọkàn tó ń ṣàjọyọ̀, ọkàn tó ń dunnú. Proverbs 17:22. Ìwé òwe orí kẹtàdínlógún ẹsẹ̀ kejìléníogún. Inú dídùn mú ìmúláradá rere wá, ṣùgbọ́n ìbìnújẹ́ ọkàn mú ẹ̀gàn egungun gbẹ. Jọba ń túkà. Inú dídùn mú ìmúláradá rere wá. Kí ló sọ pé inú dídùn máa mú wá? A fọ ní sound health. A merry heart will give you sound health. Òun ló ń jẹ́ kéèyàn lálàáfíà o. And that is what makes one to be happy and have good health. Ìbànújẹ́ máa mú onírúurú àìsàn wá ni o. And sadness will bring different ailments. Àwọn àmọ́ kó oògùn fún ọ sá. And they will be giving you different drugs. Bó o bá ti ń kìlọ̀ máa oògùn yẹn kò ó ṣiṣẹ́ lẹ́ni. Tó bá dọ̀lọ́ wà ní kò ṣiṣẹ́ mọ́. And later on you say it is no longer functioning. Dókítà tó pààrọ̀ rẹ̀. And doctors will change it. Wọ́n á ní ìyẹn ò bá ọ lára mu. That one is not working in your body system. Afọ olómìíràn. They will give you another one. Sínú o tún délé. And you are getting old. Ìbànújẹ́ tún dé. A sadness has come again. Wà á ní kíní yẹn ò So ṣiṣẹ́. that thing is not working. Kò ṣiṣẹ́ Not dáadáa. functional. Wọ́n á tún pààrọ̀ rẹ̀. And they will change it again. Títí wọn ò fi fún onírúurú oògùn pa ọ́. Till they use diverse drugs to kill you. Kí hallelujah. Hallelujah. Ní ọkàn tó mọ̀ jẹ́ kọ́kàn rẹ̀ ó máa kún fún ìbànújẹ́ ní gbogbo Do not ìgbà. allow your heart to be filled with sadness at all. Lórí ohunkóhun. On anything. Tó o bá fẹ́ ní ayọ̀. If you want a happy life. Tó o bá dẹ̀ fẹ́ kú ní ipò aláìsàn. And if you want to stop being a sickler. Ìkẹsàn-án. Number 9. Rejoice in the Lord always. Máa yọ̀ nínú Olúwa ní gbogbo ìgbà. That's Philippians 4:4. Ìwé Fílípì orí Ó ìkẹyìn. ní ẹ máa yọ̀ nínú Olúwa. Rejoice in Ní the ìgbà Lord. gbogbo mo sì ti wí fún yín pé ẹ máa I yọ̀. say rejoice. Ní tí bẹ́ẹ̀ni wí nìyẹn. That is what the Bible says. Máa yọ̀ nínú Olúwa ní ìgbà Rejoice gbogbo. in the Lord always. Onísáàmù. Ó ní Olúwa ní agbára mi The Lord àti is my ìgbàlà mi. light and Ó salvation. ní ta ni èmi yóò bẹ̀rù. Whom shall I fear? Èèyàn ní àbókùkù. Ta ni màá bẹ̀rù? Whom shall I fear? Ta lágbára tiẹ̀? And who is your own strength? Ta ni ìgbàlà rẹ? And who is your salvation? Ó ní ìgbéni fún ẹni tó fi ẹni rárá sí ìgbẹ́kẹ̀lé rẹ̀. Well, unto the one who made man is trust. Kí ló dé tí èèyàn ń jà ókulẹ̀ tí ó ń banú jẹ́? Why are men disappointing you and you are bitter? Ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú ènìyàn You nìyẹn. put your trust in man. That's it. Dandan ni kó jà ókulẹ̀ ènìyàn ni. Definitely, men will always disappoint because they are humans. Tó o bá ti gbójú rẹ̀ kò lára Ọlọ́run tó ń wo ènìyàn. When you Tó o sinmi lé ènìyàn. Tó o gbẹ́kẹ̀lé ènìyàn wà ní wàhálà púpọ̀. When you take off your eyes from God and you are seeing men in all times, definitely you have many problems. Ṣé rí ní gbogbo ìrìn àjò ọdún tí mo lò nínú iṣẹ́ ìránṣẹ́? In all the journeys in the ministry, Ẹnìkan ihun kan tí mo rí tó bà mí lẹ́rù jù tí mo sì mọ̀ wípé tá a bá ní kí n sọ̀rọ̀ nípa rẹ̀ kí ni nǹkan tí ìṣòro tí mo rí tó le jù ènìyàn ni o. one thing I've seen that is the most troublesome is human. Fún òsì gbẹ́kẹ̀lé. You cannot rely on them. Torí pé tí wọ́n bá wí lẹ́ni láàárín ìṣẹ́jú kan wọ́n á yí padà báwọn ò wí bẹ́ẹ̀ mọ́. What they say now, in a minute time, ask them, they will deny it.
kí ló wá dé tó ń gbẹ́kẹ̀lé. then why are you trusting bíbélì man? tẹ̀sán ó ní ẹ sinmi lẹ́yìn ènìyàn ó ní èémí ẹni tó wà ní ihò imú rẹ̀. Stop trusting a man, one who has his breath in the nostril. ìkọkànlá. Number 11. Surrender to God completely. Jọ̀wọ́ ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́ pátápátá. You let go and then let God take over. Jọ̀wọ́ gbogbo rẹ̀ kí o sì jẹ́ kí Ọlọ́run kó gbàṣàkóso. Ó tán. That's all. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gbé ayé rẹ̀ láìsí ìrere Jésù níbẹ̀. Many people want to live their life without the gospel of Jesus Christ. Wọ́n fẹ́ máa dá nìkan ṣàkóso gbogbo ayé wọn. And they want to be the one in charge of their life. Ó ní lè ní ayọ̀ àtàlàáfíà. You will not have joy. Òun nìkan ló lè ràn ọ́ lọ́wọ́. He's the only one who can help you. Òun nìkan ṣoṣo ni. He's the only one who can help you. Ìkejìlá. Number 12. Stop blaming others for your mistakes. Àyè máa di ẹ̀bírú àwọn ẹlòmíràn fún àbí ìjákulẹ̀ rẹ. Tó bá jẹ́ pé bó ti ń ṣe ayé rẹ̀ ni ò ní lè ní ayọ̀. Tí ìbá ṣe mọ̀mọ́ lágbájá, tí ìbá ṣe ẹni báyìí, tí ìbá ṣe pásítọ̀ báyìí, nǹkan ìbá má rí bí eléyìí fún mi. Would not have been like this for me. Mójú kò nínú rẹ̀. Take off your hands. Ẹnìkan wà There is someone tó lágbára lórí gbogbo ìṣòro àtógún yẹn. has power over all problems. Òun ni kò sí ilé. Just trust in him. Tó bá jẹ́ pé If, hallelujah, hallelujah. kó o máa dẹ̀bi ru àwọn ènìyàn. If it's for you, Tí lágbájá ṣe, èyí tó ń ṣe, èyí tó ń ṣe. what also did, Sọ̀rọ̀ pé tó bá ti ń rí wọn, you know, once you see them, bínú rẹ̀ bá ń dùn tẹ́lẹ̀ á even bàjẹ́. if you are happy before, you become sad. Ẹni bá tẹ̀ ń lọ sọ̀rọ̀ kì í ṣe bẹ́ẹ̀. Even anyone going to heaven will not do that. Wàá mójú rẹ̀ kúrò. Just take your eyes off it. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mú àwọn àwáwí dáadáa kúrò. Take away frivolous excuses. Gbogbo tí wọn náà ti ṣílẹ̀kùn fáwọn ọ̀tá láti wọnú ayé rẹ̀ wà ní kọ́lọ́run kó dáríjì ọ́. Anywhere you have opened the doors for the enemies to come into your life, tell God to forgive. Ìkẹtàlá. Number 13. Admit when you have made a mistake. Gbà pé o ṣàṣìṣe nígbà tí o bá ti ṣàṣìṣe. Ìkẹrìnlá. Number 14. Listen more and talk less. Máa Tó o bá fẹ́ ní ayọ̀. if you want to have joy, yára láti gbọ́ ṣùgbọ́n lọ́ra láti fèsì. Hallelujah. Hallelujah. Bíbélì sọ pé lẹ́ni tó bá pa ẹnu ètè rẹ̀ mọ́, ó ló pa ẹ̀mí rẹ̀ mọ́. Bible says one who keeps his lips keeps his life. Tó o bá ti jẹ́ni tó lè pa ẹnu rẹ̀ mọ́, If you can wàá wà keep your lálàáfíà. mouth shut, you will live in peace. Má jẹ́ni tó ń sọ̀rọ̀ anyhow. Don't agree. Someone Ọ̀pọ̀ á ti sọ̀rọ̀ tán kó tó máa rorí rẹ̀ pé ṣé tí mo sọ yẹn ò burú báyìí. Many people will have spoken before they think that is what am I. Tó bá ti jẹ́rú èèyàn bẹ́ẹ̀ ni ò ní lè ní ayọ̀. If you are such a person, you cannot. Wàá máa bà nǹkan púpọ̀ jẹ́. You will destroy many things. Torí pé o kì í rò kó o tó sọ. And because you don't think before you talk. Àwọn tí mo máa ń bẹ̀rù ni àwọn tó jẹ́ pé wọ́n dákẹ́, wọ́n á ṣe sùúrù, wọ́n á fi ọgbọ́n fún ọ lésì. Those who Wọ́n láròjinlẹ̀ kan tó sọ nǹkan jáde. are those who keep quiet, they will think deeply before they talk. Kì í ṣẹni tí ó dàbí typewriter. Are not someone like a typewriter. Pàpàpàpàpàpàpàpàpà. They will keep on talking. Kì í jẹ́ kẹ́lẹ́ òmíì ó sọ ní ó máa sọ̀rọ̀ lọ. They won't allow anyone to talk. They will keep on talking. Irú wọn á ti da ọ̀rọ̀ kalẹ̀. And people like that will have spoken. Wọ́n á ti fọ̀rọ̀ bà nǹkan jẹ́ àti wọ́n máa ṣáájú àwa dìnnìra. They will have destroyed the sky again will be difficult. Tó o bá fẹ́ ní ayọ̀, If you want to have joy, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó mọ ní let your mọ̀túnmọ̀sí. words be few. Hallelujah. Hallelujah. Ìkarùndógún. Number 15. Strive for excellence in whatever you are doing. Àgbìyànjú láti máa tayọ nínú gbogbo tí o bá ń ṣe. Sáápọn láti tayọ nínú gbogbo tó o bá ti dáwọ́ rẹ lé. Strive to always excel in all you do. Eléyà fún ọ láyọ̀ púpọ̀. This will give you joy abundantly. Ipò tí wọ́n bá fi ọ sí Anywhere you are, ní ìta níbi iṣẹ́ nínú ilé Ọlọ́run
rí pé o sa ipá rẹ pé ohun gbogbo ṣeé ṣe ó sì dára. Anywhere you find yourself out there in the church place of work, ó lè ná ọ ní wàhálà ṣùgbọ́n inú rẹ̀ á máa dùn. it may take you time, but you will always be happy. torí pé àṣeyọrí tó dáa ni. And because it is a good success. àṣeyọrí tó dáa ni. It is a good success. kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. bó o ti ń ṣe àwọn kálí kan yẹn ṣé òun nìkan ni. As you are mọ wọrí. asking you that, are you the only one? Don't gbogbo worry. ló máa appreciate ẹ̀ ńgbà tó bá yá. bí wọn ò lè sọ síta ẹ̀rí ọkàn wọn bẹ́ẹ̀. They will appreciate you. If they cannot say it out, their conscience is there. èyí lè parọ́ fún bẹ́ẹ̀ rí ọkàn ò ní parọ́. Man can lie, but conscience will not lie. kí hallelujah. Hallelujah. lépo jẹ́ni tí kì í fọwọ́ ẹ̀rẹ̀ rẹ̀ mú nǹkan. And make sure tá a bá ti fi lé ọ lọ́wọ́. things that are given to you for granted, lépo ṣe dáradára. make sure you do it very well. kí inú ọlọ́run kó lè dùn kí wọn náà sì ní ayọ̀. And so God can be happy and you can as well have joy. 16. Ìkẹrìndínlógún. be punctual. Máa tètè dé jẹ́ni lákòókò. tó rìn déédéé. But punctual. àwọn tí bá ti ń pẹ́ lẹ́yìn wọn yìí ní ayọ̀. Late comers do not have joy. torí gbogbo ohun tó yẹ kó o gbọ́ ò ní gbọ́. Everything you should listen èyí to. tó yẹ kó o mọ̀ ò ní mọ̀. Want you to listen to it. What you kó o should ní ipò apẹ́ lẹ́yìn. stop being a gbogbo ibi late tó o comer. bá ti yẹ kó o síwájú gbìyànjú àti síwájú. Everywhere you have to be there on time, please do. 18th. hello 17th. Ìkẹtàdínlógún. be organized. Àjẹ́ tó létò. jẹ́ káyé rẹ̀ ó létò. Let your life be organized. má kàn máa gbé ayé rẹ̀ wúruwúru. Don't just live a rough life. jẹ́ kí àkókò wà láti ka bíbélì. Let there be time to read the Bible. jẹ́ kí àkókò wà láti gbàdúrà. Let there be time to pray. jẹ́ kí àkókò wà láti ṣiṣẹ́. Let there be time to walk. má jẹ́ ọ̀lẹ. Don't be an indolent fellow. má jẹ́ ní ti tọrọ kiri. Don't be a beggar. àmì ò tí ì ka bíbélì. o wà organized ni. If you are not organized. tó o bá wà organized. If you are organized, wà á ka bíbélì tán lọ́dún. you read the Bible in a year. mo ti sọ wájú yín bí lọ́jọ́ kan. Said it here before. kó o mọ ka 3 chapters Read 3 chapters. every day. Lójoojúmọ́. tó bá di Saturday or Sunday. Saturday or Sunday. kó o ka 5 Read chapters. 5 chapters. wà á parí bíbélì lọ́dún. You finish the whole Bible in a year. kí ló ń fàárọ̀ rẹ ṣe ń gbà tó o lè ka bíbélì. What are you doing with your money if you cannot read the Bible? praise the Lord. Hallelujah. jẹ́ni tó lè gbàdúrà. Be wá kókó. react. then Seek time. 18th. Ìkejì. be humble. Jẹ́ ẹni tó nírẹ̀lẹ̀. àwọn tó bá ti jó nírẹ̀lẹ̀ inú wọn máa ń dùn. The humbles are always happy. ọ̀gbẹ́ni tó jẹ́ kékeré lásán ló ní kò tí ì ní ìtọ́pọ̀ ó gàgàgàgàgà àdéhùn inú rẹ̀ gan olè ló mọ̀ pé òun pretend ní kì í ṣe ohun tó ń jẹ́. Someone who has little but gallivanting, at the end they will not be happy because that is not who they are. praise the Lord. Hallelujah. praise the Lord. Hallelujah. ẹnìkan àjọ ń sọ̀rọ̀ àti ìsọ̀rọ̀ púpọ̀. Discussing with someone we've not discussed. oníṣẹ́ wo bàtà tí ń bẹ lẹ́sẹ̀ wọn. See the shoe I have on. ó ní mo rà á ní I bought it 70,000. 70,000 naira. ó sà ń sọ̀rọ̀ lọ. I was just talking mo wá bí léèrè. and I asked him, jọ kí nìdí tó fi ń sọ fún mi. please, why are you telling me? kí ló fẹ́ kí n mọ̀ ń pa yìí. What do you want me to know about it? ní tó bá wù ọ́ lọ lè rà. You can buy whatever you ní tó bá like. wù ọ́ lọ lè wọ̀. You can wear whatever you kí ni like. bísínẹ̀sì mi pẹ̀lú yìí. How does that concern my life? àgbéraga ni The such is arrogant. kì í sọ nírẹ̀lẹ̀. àwọn tó mọ̀ ni ó mọ̀ sọ pé ah Those who know say máa yẹn mà simple. that man is simple. ní tó wọ̀ yẹn What he's wearing, oyè báyìí ni so amount. oyè báyìí So ni amount. kì í sòrùn gan ni ó já kéde. He's not the one to broadcast it. jẹ́ onírẹ̀lẹ̀ Be humble, ayé rẹ̀ á kún fún ayọ̀. and your life will filled with joy. ètò ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ rẹ̀ ìtọ́wọ́ rẹ̀ ò tó ní fi gàngàn ní máa fi fà. They only strive for what they cannot get. ọlọ yáwó ra sọ. Borrow money to buy torí clothes. kẹ́nìkan fẹ́ ṣènáwó Because someone wants to do a function. ọ̀fẹ́ kí wọ́n mọ̀ ọ́ kó wọn náà ti dé. You want to be known, able to know that. nígbà tó o ti wà lójú ọ̀nà And when you are still on the way, ìnáwó wa parí tí wọ́n wá bẹ̀ sí ní kékeré torí ọ máa san gbèsè. function will end and you'll be shouting out because you want to pay the debt. ọwọ́ wá síwájú olúwa And you have come to olúwa God. bá mi san gbèsè yóò. ọmọ pọ̀ tanra rẹ̀ You know you are just deceiving yourself. ìwọ ló fúnra rẹ̀ láyọ̀ You're not
give yourself joy. Èyí tó o bá nílò. Whatever you have, use it. Ìtọ́wọ̀ rẹ bá ká ṣe é. Whatever you can do, please do it. Mọ̀ sọ́ra rẹ sínú tá a mú kó o máa ronú kó o máa rí bàtí kó o wá máa sá káàkiri. Don't put yourself in the dungeon of brooding and be running at a scatter. Hallelujah. Hallelujah. 19. Be kind to others. Jẹ́ ẹni tí ó dára sí àwọn ènìyàn. Ngbọ́n náà jẹ́ kí n mọ fẹ́ràn nǹkan rere. I love good things. Tó o bá ti rí èèyàn tó ń ṣe jẹ́ kí inú rẹ dùn sí. And when you see people who are prospering, be good, be happy. Wàá rí pé inú tẹ̀ náà máa dùn. It's not that your life you always be filled with joy. Jẹ́ ẹni tó ń sun oore. Be kind. Ogún. Learn the principle of praise. Àkọ́ àwọn òfin àlàálẹ̀ ìyìn. Kọ́ba àti yin Ọlọ́run. Learn how to praise God. Kọ́ba àti yin. Learn how to praise God. Rántí àwọn àṣeyọrí tó Ọlọ́run ti mú kó o ṣe sẹ́yìn. Remember the successes that God has Rántí ọwọ́ agbára rẹ̀ nínú ayé rẹ̀ nígbà kan rí. remember his mighty hand in your life. Rántí bó o ṣe dọ́dọ̀ rẹ̀. Remember how you came. Rántí tó sọ ọ́ dà. Remember what he has made you to be. Wá tó wá máa dúpẹ́ pé mo dúpẹ́ torí pé ó tún ṣe jù yìí lọ. Now thank him because you know he will do more than this. Sọ ìbéèrè di ìyìn. Turn your question to praise. Kò sí ẹni tó bá mọ̀ bá ti ń yin Ọlọ́run tí ọ̀tá lè borí rẹ̀. There is no one who knows how to praise God that enemies will overcome. Èèyàn ọ̀tá rẹ ni ó mọ̀ ní ìbànújẹ́ nígbà tí ṣe tó kò sáà lè ṣe kó mọ̀ kọrin. Your enemies are the ones that will be sad because they will say that despite all their effort, this person will keep on Ẹ ṣàwọn orin burúkú o. and not awful songs. Nígbà bá ti lẹ́ni tó tí àárín ìwọ rẹ̀ ògún. When you see someone you have friction with, Olúwa dé láti ìpalókù. Lord, bind them to death. Àwọn kan ò lè ṣe bí wọn bá wà nínú ilé ìwẹ̀ wà máa gbóhùn orin wọn. Some people cannot do it and they just keep on pressing Bọ́ bá wà ní tọ́lẹ̀tì wà máa gbóhùn orin wọn. They will press God. Àwọn yẹn gan ẹ̀rù máa ń bá èṣù tó bá ti rí àwọn èèyàn bẹ́yẹn. And devil is always afraid when he sees people like that. A ní kí la ṣe tá a fẹ́ bàánú jẹ́ báyìí. What can we do to make this person sad? A sà máa kọrin. Keep on singing. Sọ́kò ojú nínú rẹ̀ ń dùn ni. Is this person happy at all times? Lọ́kọ́ bá ti ń yin Ọlọ́run. Learn how to praise God. Wà á ní ayọ̀ púpọ̀. You will have joy immensely. Wà á ní ayọ̀ púpọ̀. You have joy immensely. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Mo sọ níjà mo ní lọ kọ́ gbogbo àwọn orin tí èèyàn máa ń kọ orin ìyìn, orin ọpẹ́, orin ìsìn. Songs, worship songs. Kọ́ àwọn orin inú ìwé. And learn hymns in the hymnal. 21. Kọkànlélógún. Èyí tí màá fi parí rẹ̀. Which I will use to conclude it. Learn spiritual warfare. Akọ́ ìjàkadì ti ẹ̀mí. Ayé tá a wà nù rẹ̀ kì í sórí pápá ìṣeré o. And the world we have is not a player field. Ojú ìjà ni o. It is a battlefield. Ìdà kó o jà. It's time for you to fight. Tàbí kó o má jà kó o kú. For you to fight and live or not to fight and die. Nínú àdúrà. In prayer. Kí hallelujah. Hallelujah. Èṣù ní ìjọba tó ní ètò. Our devil has an organized kingdom. Ó dẹ̀ mọ ìlera àwọn èèyàn. And he knows the weaknesses of people. Ó mọ nǹkan tó ń lè ṣe láti jí ayọ̀ àwọn ènìyàn lọ. He knows what he can do to steal the joy of people. Ó mọ̀ bó ṣe lè mú ìpayà báwọn ènìyàn. He knows how he can terrify people. Gbogbo data ẹnìkọ̀ọ̀kan ló ní. He has the data of everyone. Tó o bá ti múra láti máa jà nínú ẹ̀mí pẹ̀lú àdúrà. If you are not Àti àwẹ̀. prepared to fight spiritually in prayer, Á ṣòro fún ọ láti ní ayọ̀. it will be difficult for you to have joy. Á ṣòro It will púpọ̀. be difficult. Gbogbo agbára lọ́run àti láyé ni Ọlọ́run ti ṣètò kó wà ní abẹ́ ìkáwọ́ àti ẹsẹ̀ àwọn Kìrìsìtẹ́nì. All the powers in heaven and on earth are what God has done to be under the feet of Christians. Hallelujah. Hallelujah. Ní ìparí. In conclusion, Happiness is a situation that can be found. inú dídùn jẹ́ ohun tí a lè rí. It's not
in drug, kì í ṣe nínú oògùn lílò, alcohol, kì í ṣe nínú ọtí mímu, material wealth. kì í ṣe nínú àwọn ohun ìní tá a lè fojú rí. Ojúlówó ayọ̀ Our original joy, genuine joy, ó wà nínú ìgbọ́ràn is found in obedience àti ìtẹríba fún Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. Kéèyàn mọ gbógun ti ara rẹ̀ ìwà òmùgọ̀ ni. and for one to see him or herself is a foolish act. Ọ̀pọ̀lọpọ̀ ń gbógun ti ara rẹ̀ Many people are waging war against láì themselves ṣe àtúnṣe tó yẹ kó ṣe pẹ̀lú Ọlọ́run. without doing the necessary restitution to do with God. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Rise to your feet. Gbogbo àwọn agbára tó jí ọ ní ayọ̀ All the powers that stole your joy. ni Ọlọ́run yóò fi ṣòfò lórúkọ Jésù. Amen. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Rise to your feet. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. I want you to tell God, Olúwa, gbogbo ibi tí mo ti fi ọwọ́ mi mú ìbànújẹ́ wọnú ayé ara mi. Lord, everywhere I've used my hand to bring sadness into my own life. Máa sọ pé Olúwa dáríjì. Say, Lord, forgive me. Àfọwọ́fà ọ̀pọ̀lọpọ̀ ní òjò láyọ̀. The reason why many people Kì í sọ Ọlọ́run ní òfun láyọ̀. is because of what they cause themselves. It's not God that did not give them joy. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Màmá yẹn wà àtọkọ rẹ̀ wọ́n ti fẹ́ ra ọmọ báyìí àti lé ní 35 years. That woman and her husband, they've been married for like 35 years. Ọkọ yẹn wá bá mi lọ́jọ́ kan. And the man came to meet Ó ní me. daddy. The daddy, Látọjọ́ tí mo ti fẹ́ ìyàwó mi. Ó ní mi ò lè kọ̀ ọ́. I cannot divorce her. Mi ò sì fẹ́ lòmíràn. And I can't marry Mi ò dẹ̀ lè fẹ́ and I lòmíràn. cannot marry anyone. Ṣùgbọ́n láti ọjọ́ tí mo ti fẹ́, But since very day I married her, mi ò ní ayọ̀. there is no joy. Ó láàjà o. We did not fight, Ṣùgbọ́n inú mi ò dùn. but he's not always happy. Mo bá bú sẹ́yìn. And I laughed. Mo ní ta ló fà á? What caused it? Who caused it? Ó ní mo rò pé tọ́lọ́ ń dà ságbádá mi nìyí. And said, maybe that is what God has programmed for his life. Mo ní rárá. I said, no. Olúwa sọ pé màmá rẹ lọ gbàdúrà. The Lord said, your mother went to pray. Ó ní kó o má fẹ́. And she said, you should not pray. You should not marry her. Ó ní bẹ́ẹ̀ ni. And he said, yes, it is true. Bàbá rẹ sọ wípé Your father said, bóun ti ń wọ ọmọ yìí as he's looking at this lady, kó sọmọ dáadáa. She- Lóòótọ́ ló lọ́yàyà ló ń kúnlẹ̀ wẹ́rẹ́. truly she is cheerful and hospitable. Ó ní bẹ́ẹ̀ ni sà. She said, yes. Ta ló dá wàhálà? Ta ló dá ìbànújẹ́ sínú ayé rẹ? Then who Ìwọ brought ni. sadness to your life? Torí àìgbọ́ràn. Because of disobedience. Mo lọ bá bàbá kan lórí òkè. I went to meet a man on the Ó mountain. ti ń kú lọ. He was dying. Ó wá ní dádì ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀. And said, Daddy, please come. Let me speak with you. Ó ní sẹ́yìn mọ̀ wípé Yeah, do you know that? bàbá mi sì ní kí n mọ̀ fẹ́ o. My father told me not to marry her. Ìyàwó yẹn ló dẹ̀ ń pa á lọ. And it was the wife. Ìyàwó yẹn dẹ̀ dúró tì í. And the wife Ó supervise ikú rẹ̀. she supervised his death. Ó ní wọ́n sì sọ fún mi o. And he said, he was told, Ta ni òjò láyọ̀? who did Ó not fúnra ara rẹ̀ ní ògbọ́. he caused it himself because he did not listen. Ẹlòmíràn ṣe ju ara rẹ̀ lọ. Ẹlòmíràn fi wàhálà yóò fi kún ọkàn rẹ̀. Some Etí people are òkan tí filled- òye ó dá sí Their hearts, ló gbé lérí tó ń pariwo. the problems of this Mo world. fẹ́ kó o ké sí Ọlọ́run. I want to cry unto God. Gbogbo àṣìṣe mi bí tí mo ti fi wàhálà tí àìgbọ́ràn mi sọ ara mi di ẹni tí ò ní ayọ̀. Olúwa dáríjì mi láàárọ̀ ó yàdúrà. Ó jẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. It's better you speak with God. Bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ mọ́ Ask pátápátá for kó Olúwa the kó blood of wẹ̀ ọ́ Jesus mọ́. to cleanse you totally.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Ǹjẹ́ ẹ̀yin wo lẹ mọ̀ bí ènìyàn ṣe dá èròkérò ó dúró nínú ọkàn rẹ̀ tí fi lè ṣiṣẹ́ ẹ̀nàwọ́ sókè. How many of you know how to store? Mo ti sọ ń bí lọ́pọ̀ ìgbà. If you know yourself, I've said it several times. Ṣé ẹ mọ̀ pé èèyàn lè máa ń la ẹnu rẹ̀ síta Do you know that one may not kó o dẹ̀ máa sọ̀rọ̀ nínú ọkàn and be speaking in your heart? tó wàá máa sọ pé rárá Say no. Olúwa bá wí lórúkọ That Jésù God Kristi rebukes in the name á of dẹ̀ pa inú rẹ̀ mọ́. and is to keep quiet. Ó tán. That's all. Èyí tó lè jẹ́ kó dọ́run nìyẹn o. That's the reason I'm making to get to heaven. Bó o bá dẹ̀ rí pé o tí ì mature débẹ̀ yẹn Discover that you have not matured to dákun that sọ̀rọ̀ point. síta. Please speak out. Nígbà tí Èṣù bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sátó tí ò jẹ́ kí Jésù ó gbádùn ó ní Sátánì ṣe kéde padà lẹ́yìn mi. When the devil was telling Jesus, telling him several things and said, Ó ní padà. "Get thee off me, devil." Ní tó ń retí nìyẹn. And that is what is expected. Bó o bá pe rọrọ títí Sátánì fi wá ó ráyè tó wọnú ọkàn tó mú èròkérò wọlé mo sọ fún un pé wàhálà ti dé. If you are so cold to the point Kò sí that àlàáfíà the mọ́. devil enters into your heart and it brings an evil thought and can tell you that prayer has come and there is no peace anymore. Ok sọ fún Ọlọ́run báyìí. Tell God now. Ok jẹ́ kí n rí kó kọ́kọ́ kọrin kan. Let me tell you to sing a song. Kọrin gidi Sing a good song. láti yan Ọlọ́run kó o To dúpẹ́. praise God and give thanks. Màá wá pé àdúrà lé. Then I'll call the prayer point. Orin tó rí pé The song you know that yóò jẹ́ kí inú Ọlọ́run ó dùn. will make God happy. Orin tó fẹ́ràn dáadáa. The song you love. Màá fẹ́ kó o kọ́ báyìí o. Want to sing it now? Fẹ́ kó o kọ́ báyìí. To sing it now. Wàá gbóhùn rẹ sókè. You lift up your voice. Wàá gbé ọwọ́ rẹ sókè. You lift up your hand. Wàá kọrin sí i. Sing unto him Bí ọba àwọn ọba. as the King of Kings, Bí Olúwa àwọn olúwa. as the Lord of Lords. Ẹ ti tóbi tó. Orin tí mo fẹ́ kọ làwọn instrumentalist ni wọ́n lead mi yẹn. Gbogbo àníkà kọ́. Let everybody sing the song. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Tani o ẹ̀ka òfì tó ṣe àlòkè. Ọpẹ́ mi fún ọ̀dọ́. Ọpẹ́. Amen. Amen. Mo
mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. I want you to tell God, Olúwa dá ayọ̀ rẹ padà sínú. Lord, restore your joy in my heart. Ó ní ẹ máa yọ̀ nínú Olúwa. Rejoice in Ó the ní mo Lord. sì ti fi pé ẹ máa yọ̀. Rejoice. Mo sọ pé dá ayọ̀ rẹ Restore padà. your joy in my heart. Dá padà sínú mi. Joy your store. Jẹ́ kí ayọ̀ rẹ kó kún ọkàn mi látòní lọ. Ó yá àdúrà. Dá ayọ̀ rẹ, ayọ̀ òtítọ́ rẹ padà sínú ọkàn mi. Restore your true joy into my heart. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name of prayer. Bá ẹyọ kan tó kù yìí máa sọ pé gbogbo ohun tí mo ti sọnù Everything I've lost, tàbí tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi torí àìní ayọ̀ mi. I've taken away from because of my lack of joy. Olúwa dá padà fún mi. Ó yá pariwo àdúrà. Ohun tí mo ti pàdánù What I've lost, nínú àìní ayọ̀ mi. and because of my lack of joy. Bóyá níbi tó o ti ń ronú, Where you are thinking, ibi tó o ti ń bọkàn jẹ́. where you are thinking, you're so sad. Sàtánì wá lu ọgbọ́n yẹn láti gba àwọn tó dáa lọ́sùn lọ́wọ́ And rẹ̀. Satan use the opportunity to take away good things from me. Olúwa dá wọn padà fún mi. Lord, restore them unto me. Mo kó o ti fún mi ní ayọ̀. I know you have given me joy. Mo pa àwọn ẹ̀rí tuntun yóò mọ̀ wọlé I báyìí. know that new testimonies will come in now. Bú àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Ẹni mímọ́ Ísírẹ́lì á sọ pé ẹ ṣé fún ọ̀rọ̀ yìí tí a gbọ́. Olúwa gba ọpẹ́ wa. Amen. Oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ yìí Olúwa fi fún wa. Amen. Ẹ̀mí ìbànújẹ́ bó ti gbóhùn mo dì ọ́ nígbèkùnú ayé àwọn tí ń ṣe àmì ó yẹ jáde. Amen. Ayọ̀ Ọlọ́run kó kúnná ọkàn rẹ. Amen. Kó o máa ní ẹ̀rí tuntun. Amen. Kó o ti ní ìgbéga dé ìgbéga. Amen. Ẹ̀mí ayọ̀ àlàáfíà àti ìtẹ́lọ́rùn lórúkọ Jésù mo ní kó bà lé ọ. Amen. Bẹ́ẹ̀ ni kò rí. Amen. Àti olùsọ àti olùgbọ́ ní ìkẹyìn ọ̀rọ̀ ẹ má jẹ́ ó dá wa lẹ́bi o. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Olúwa wa. Amen.